láìpẹ́ yìí ni ìjọ olórìṣà Ọbàtálá nípínlẹ̀ Èkó fi oyè Ọbalẹ́fún dá olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Èkó nínú ètò ìdìbò tó kọjá, ìyẹn ọ̀gbẹ́ni Gbádébọ̀ Vaivọ̀ Lọ́lá, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe sì péjú pésẹ̀ sí ìlú Badagry nípínlẹ̀ Èkó láti bá ọmọ bíbí ìpínlẹ̀ Èkó náà ṣàjọyọ̀. Lára àwọn tó wà ń bẹ̀ lọ́jọ́ náà ni olórí àwọn ẹgbẹ́ olórìṣà Ọbàtálá nípínlẹ̀ Èkó àti àwọn tó kù, tí àwọn ogunlọ́gọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sì sọ pé nítorí pé ó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá ló ṣe fi oyè lọ́dà lọ́la. Ọbalẹ́fún wọn ní ẹni tí yóò jẹ Yorùbá tó sì fẹ́ràn ìlọsíwájú ilẹ̀ kóòtù òjíire, gbogbo nǹkan yẹn làwọn èèyàn náà wò papọ̀ láti sọ pé kò sẹ́ni tó yẹ náà tọ́ sí tó ju Gbádébọ̀ lọ, nítorí pé ọmọ àgbà tó mọ ọwọ́ wẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ dé ààfin Onírìṣà ẹ̀rọ Gbádébọ̀ ń bẹ̀, kódà bẹ́ẹ̀ dé lẹ́kọ̀ọ́ tí sì lọ abínibí ọkùnrin náà Gbádébọ̀ ló wà ń bẹ̀. Fún ìdí èyí oyè náà tọ́ sí ọkùnrin náà tó yẹ làwọn fi jẹ. Ẹ̀yin náà wo mo sì lọ lọ́jọ́ tí Gbádébọ̀ ọmọ Èkó àtàtà joyè Ọbalẹ́fún ìjọ Olórìṣà parapọ̀ àgbáyé. ṣàlàfíà lè wà ó ṣe kó àjò tí ó bá ti ọmọ ju ìṣe wà pẹ̀lú gbàdá ẹni pàtó ṣe pàtó tó ọlọ́ba mi ló ti